omi tuntun tìrú ẹja tuntun wà ní odò ẹtún máa gbá. kí ló dé tóun tó dáa kì í kún ẹlẹ́gàn lójú. ìjọba ẹnjìnìà Ṣèyí Mákindé ọ̀fẹ́ràn ṣẹ́kárí mi ni ṣùgbọ́n bọ́lọ̀ ń bá rí ọ nítorí àfẹnuyọ sùsìsì tó ń dùn lọ́wọ́lọ́wọ́ yéèyàn náà rí ọ ọ̀pọ̀ àṣeyọrí lórí ìdàgbàsókè níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe ẹ̀jẹ̀ sọ díẹ̀ mbẹ́. ó pèsè ọkọ̀ lárìnká sọ̀fin tó tó agbègbè iṣẹ́ ibi kárì ìpínlẹ̀ Ọ̀yọ́ àfikún àtìròyìn lágbára fáwọn operation boss dáyítẹ̀ ìwéré ilé àtàgọ́ ààrẹ ó fi kún agbára ẹ̀rọ ayélujára bí òwìwí gbàwòrán àṣẹlẹ̀ pàjáwìrì sílẹ̀ ńbàdàn commissioning of mobile squadron unit lágọ̀ ààrẹ ó dáwọ́lé múgbòòrò ètò ọrọ̀ ajé nípínlẹ̀ Ọ̀yọ́ nípasẹ̀ àgbẹ̀ farm of estates lákùfò èrúwà àti láwẹ́ pípín ohun ọ̀gbìn tẹ́gbẹ̀rún mẹ́wàá àgbẹ̀ asphalt and equipment níjàyè fífọwọ́síwé mi ni mo ní nǹkan mi sí ọ̀fọ̀ lóṣù péréte ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù fún dènà covid-19 àbítọ̀nà dájú road lautech vehicle inspection center ìdẹ́pẹ́ ọ̀nà amáníyà ìjàyè sí sáyìn àtàwọn agbègbè dágbègbè níbàdàn ó gbówó oṣù ọdún mẹ́rin kalẹ̀ fún ìṣẹ́fẹ̀yìntì àwọn olùkọ́ gbogbo ọ̀ọ́dúnrún òṣìṣẹ́ dádúró lọ́nà àìtọ́ ló gbà padà tó sì ń sanwó wọn déédéé abẹ́ gbáriwo ó káṣọ ẹgbẹ̀rún mẹ́ta owó tóbi ń san ẹ̀kọ́ dọ̀fẹ́ ó pìwò tún kíláàsì ṣe ó fa lautech padà di tìpínlẹ̀ Ọ̀yọ́ àtúnṣe pẹ̀lú ohun èlò fún ilé ìwòsàn alábọ́dé lọ́pọ̀ bíi mélòó láwọn aka tàbí wọn abẹ́ni tí ń pẹ̀gàn ìjọba Ṣèyí Mákindé má pẹ̀lú ọ̀bọ̀jẹ̀kọ ohun gbogbo tí ń ṣe lọ́wọ́ ní ẹja jọ wò. Ọ̀yọ́ State Ministry of Information, Culture and Tourism. rédíò Alóore lẹ̀ ń tẹ́tí sí láti Ìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́ Nàìjíríà. ọba tí àṣejìná lòdì òròjé làwọn aláṣejòkòtì tí wọ́n fẹ́ máa jẹ ọba ni wọ́n ṣe gàyà díẹ̀ ná ìlú ló láṣẹ ẹjẹ́ ìlú ó jẹun náà ìdí nìyí tó fi jẹ́ pé ẹ̀tọ́ ìlú là ń fowó ìlú ṣe nípìnlẹ̀ Ọ̀yọ́ ẹ̀rí bí ní ètò ẹ̀kọ́ wa ṣe ń jògeere LAUTECH ti di tìpínlẹ̀ Ọ̀yọ́ ilé ìwòsàn alábọ́dé bíi 40 ló ti wẹ̀wọ̀ ọ̀tún pẹ̀lú àwọn òṣìṣẹ́ tòun tòògùn àti irinṣẹ́ tó kójú owó iṣẹ́ sì ti fẹ́ẹ̀ parí pẹ̀lú lórí 100 míì jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́ ààbò tó dájú òun ohun amáyédẹrùn ní ìṣokùnfà ìdásílẹ̀ iléeṣẹ́ ńláńlá láwùjọ òun náà nípínlẹ̀ Ọ̀yọ́ fi wà nípò kẹta nínú àwọn ìpínlẹ̀ tí ń pawó wọlé jùlọ lábẹ́lé nílẹ̀ wa ọ̀pọ̀ ọ̀dọ́ ló ti láǹfààní ẹ̀kọ́ṣẹ́ iṣẹ́ àgbẹ̀ lọ́nà ti gbàlódé táṣeyọrí yìí ó sì jẹ́ kó ń jẹ́ sùn wá bọ̀ láìpẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ àwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ń gbowó wọn lásìkò pápá àṣírí Adámàsìngbà àtàwọn inú ojú pópó tí ń sòrú dọ̀sán kọ́ àwọn ìlú ti sọ pásì ìwádùn níṣèjọba yìí fi ń mọ rírì gbogbo àwọn aláṣẹ gómìnà Ṣèyí Mákindé ló ń sọ fún wa pé pẹ̀lú ìṣọ̀kan wa oòrùn tó kù lókè yìí ó táṣọ ọgbẹ. iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. láago méjì ìlú ẹ̀ka sàn ẹ̀kúṣẹ́ lótòrọ̀ ìròyìn Ọ̀yọ́ ló ń dé sí etí ìgbọ́ yín láti rédíò Alóore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ ti GSM níléeṣẹ́ ètò ìròyìn àṣà ìrìn àjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ orúkọ tèmi ni Adéọlá Adéwọlé ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti buwọ́lu àtúnṣe àfikún ojú ọ̀nà oní kìlómítà 15 mítà Ìsẹ́yìn sí Fàṣọlá títí dé ìlú Ọ̀yọ́. Ìfẹ̀hónúhàn wáyé nílùú Ìbàdàn látàrí ọlọ́kadà kan tó gbẹ̀mí mì nípasẹ̀ ọmọ ẹgbẹ́ awakọ̀. Àwọn aṣòfin ṣàfikún ọjọ́ orí ìfẹ̀yìntì àwọn olùkọ́. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti buwọ́lu àfikún iṣẹ́ ojú ọ̀nà oní kìlómítà 15 mítà Ìsẹ́yìn sí Fàṣọlá títí dé ìlú Ọ̀yọ́. Èyí tí yóò ní àfikún fífẹ̀ títóbi àti gígùn oní mítà 12.5 níbàámu pẹ̀lú àlàkalẹ̀ ohun tí ìjọba àpapọ̀ fẹ́. Kọmíṣánná fún iṣẹ́ òde àti ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀jọ̀gbọ́n Daud Ṣàngódòyìn ló sọ yìí di mímọ̀ lásìkò tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní kété tí wọ́n parí ìpàdé ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ yìí. Ó ṣe lálàyé pé àfikún àkànṣe iṣẹ́ yìí ni yóò ná ìpínlẹ̀ Ọ̀yọ́ ní bílíọ̀nù 1.5 náírà tí gbogbo iṣẹ́ àkànṣe lápapọ̀ yóò jẹ́ bílíọ̀nù 10 náírà. Nígbà tó yànnàná rẹ̀ pé àkànṣe iṣẹ́ yìí ni wọ́n ti kọ́kọ́ buwọ́lù ní oṣù keje tí ó kọjá lọ tí àwọn aráàlú sì ti bẹ̀rẹ̀ sí ní kọrin reki ìṣàkóso tí wà lóde ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kọmíṣánná fún iṣẹ́ òde ṣàtẹnumọ́ rẹ̀ pé ojú ọ̀nà yìí nígbà tí iṣẹ́ bá parí lórí rẹ̀ tán kò ní jẹ́ ojú ọ̀nà fún kíkó èrè oko nìkan nínú oko Fàṣọlá
àmọ́ yóò jẹ́ ojú ọ̀nà tí okòwò tó ń ti ọrọ̀ ajé yóò túbọ̀ gbèrú sí i jùlọ. Bákan náà kọmíṣánná fún ọ̀rọ̀ ohun àmúṣagbára àti àlùmọ́ọ́nì inú ilẹ̀ amòfin Ṣeun Àṣàmú sọ di mímọ̀ pé ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ ti buwọ́lu àtúnṣe tó lóòrìn kí ó dé bá gbogbo irinṣẹ́ àmúnáwá ní ọ́fíìsì ìjọba, ilé ìjọba àti àwọn ibùdó mìíràn. Ní báyìí ná ọ̀gọ̀rọ̀ àwọn ọlọ́kadà ló ya bo ojú pópó nílùú Ìbàdàn ní olú ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ látàrí ìfẹ̀hónúhàn tó wáyé nígbà tí ọ̀kan lára ọmọ ẹgbẹ́ àwọn ọlọ́kadà tí ó gbẹ̀mí mì, èyí tí wọ́n sọ wípé ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ onímọ́tò tí ó fi ògùn gbà á. Ẹni tí ó jẹ́ aláìsí ọ̀hún tí wọ́n porúkọ rẹ̀ ní Dámiláre Òjó ni wọ́n sọ wípé ìtàpóró gan wáyé láàrin òun àti ọmọ ẹgbẹ́ onímọ́tò látàrí bí ó ṣe kọ̀ láti san owó tíkẹ́ẹ̀tì tí wọ́n máa ń já lójoojúmọ́, èyí tí wàhálà sì bẹ́ sílẹ̀ láàrin wọn. Gẹ́gẹ́ bí ìròyìn, ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ tí wọ́n porúkọ rẹ̀ ní Owólabí Abíọ́dún sọ di mímọ̀ pé olóògbé kú ní ojú ẹsẹ̀ kí ó tó di pé àwọn gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí fa rògbòdìyàn sílẹ̀ tí àwọn ọlọ́kadà sì ṣe bẹ́ẹ̀ gbé òkú arákùnrin náà wá sí ọ́fíìsì gómìnà tó wà lágòdì. Ìròyìn wá fìdí rẹ̀ múlẹ̀ wípé ọwọ́ ti bà mẹ́ta nínú àwọn ọmọ ẹgbẹ́ onímọ́tò tí wọ́n sì ti wà lákàtà ọlọ́pàá báyìí. Nínú ìròyìn mìíràn, ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ti buwọ́lu àbá tí yóò ṣe àfikún ọjọ́ orí tí àwọn olùkọ́ yóò máa fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọba láti ọjọ́ orí 60 sí ọdún 75. Ìbuwọ́lù àwọn aṣòfin ọ̀hún ló wáyé látàrí àgbéyẹ̀wò tó nípọn lórí àbá náà, èyí tí olórí ìgbìmọ̀ ilé tí ó ń darí ẹ̀ka ètò ẹ̀kọ́ ọ̀nàrẹ́bù Adódògùwà àti ọ̀nàrẹ́bù Adékọ̀yà Abdulmojid gbé síwájú ilé. Bákan náà ni àbá ọ̀hún ti ṣe àfikún ọdún tí wọn yóò máa lò ní ẹnu iṣẹ́ ọba láti ọdún 45 sí 40 ọdún gbáko. Tá ò bá ní gbàgbé, ààrẹ Muhammadu Buhari ni ó ti fi àbá yìí ṣọwọ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa ní oṣù kẹfà ọdún tí a wà yìí fún ìbuwọ́lù àwọn aṣòfin. Kí n tó parí ìròyìn Ọ̀yọ́ fún ti àkókò yìí, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti buwọ́lù àtúnṣe àfikún ojú ọ̀nà oní kìlómítà 35 mítà Ìsẹ́yìn sí Fáṣọlá títí dé ìlú Ọ̀yọ́. Bákan náà látún mú wá fún wa wípé ìfẹ̀hónúhàn wáyé nílùú Ìbàdàn látàrí ọlọ́kadà kan tó gbẹ̀mí mì nípasẹ̀ ọmọ ẹgbẹ́ awakọ̀. Àtúmọ̀wá sétí ìgbọ̀yìn wípé àwọn aṣòfin ṣàfikún ọjọ́ orí ìfẹ̀yìntì fáwọn olùkọ́. Ìròyìn Ọ̀yọ́ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé wa ní aago 4 fún ìròyìn àgbáyé. Títí dìgbà náà, ẹ ṣeun tẹ̀yin tẹ́tí gbọ́ rédíò Alóore. Orúkọ tèmi ni Adéọlá Adéwọlé. Ẹ kú iṣẹ́. ọba tí àṣejìnà lòdì rèé làwọn aláṣẹ ìjókòó tí wọ́n fẹ́ máa jẹ ọba ní wọ́n ṣe gàyà díẹ̀ náà ìlú ló láṣẹ ẹjẹ́ ìjẹun náà ìdí nìyí tó jẹ́ pé ẹ̀tọ́ ìlú láǹfọ̀ owó ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀rí bí ètò ẹ̀kọ́ wa ṣe ń jòkèrè LAUTECH ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ilé ìwòsàn alábọ́dé gógójì ló ti wẹ̀wẹ̀ ọ̀tọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ tòun àti irinṣẹ́ tó tó owó iṣẹ́ sì fẹ́ parí pẹ̀lú lórí ọgọ́rùn-ún míì jákèjádò Ọ̀yọ́ ààbò tó dájú ohun amáyédẹrùn ní ìṣòkùnfà sílẹ̀ iléeṣẹ́ ńláńlá láwùjọ òun náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ fi wà nípò kẹta nínú àwọn ìpínlẹ̀ tí ń pawó wọlé jùlọ lábẹ́lé nílẹ̀ wa ọ̀pọ̀ ọ̀dọ́ ló ti láǹfààní ẹ̀kọ́ṣẹ́ àgbẹ̀ náà ti gbàgbé táṣìírí yóò sì jẹ́ kó jẹ́ sùn àbọ̀ láìpẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ àwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì wọn lásìkò pápá àṣírí Adámàsìngbà àtàwọn ojú pópó tí ń sòwò dọ̀kọ́ àwọn ìlú ti sọ pásì ìwádùn níṣèjọba yìí mọ rírì gbogbo àwọn aláṣẹ gómìnà Mákindé ló sọ fún wa pé pẹ̀lú ìṣọ̀kan wa òòrùn tó kù lókè yìí ó táṣọ bẹ́ẹ̀ iṣẹ́ ètò ìròyìn àṣàṣà òun ìrìn àjò afẹ́ ní Ọ̀yọ́ ló ń kéde. This is Alore Radio, transmitting from Ibadan. Good afternoon, this is Alore Radio, transmitting from the GSM studio at the Ministry of Information, Culture and Tourism. This is Oyo News. Hi, I'm Temitope Oju'Nu. First, the highlights. Oyo State government approved additional scope of 34.85 km Ìsẹ́yìn Fashola Road
electrical infrastructure at the state secretariat. Protest in Ibadan as motorcyclists allegedly killed by PMS member. And rep extend teachers' retirement age. Now the news in detail. The Oyo State government has approved an additional scope of works on the 34.85 kilometer Iseyin-Fashola Oyo Road project to include extra weight, stone base, and thickness of 12.5 meters federal government road specifications. The Commissioner for Public Works and Transport, Professor Dahoud Shogodoyin, who disclosed this in a press briefing shortly after an executive council meeting, explained that the additional scope of works will cost 1.5 billion naira, summing up the entire project to be 9.9 billion naira. While explaining the project was initially approved last year June and has since received positive nod from the federal government, the Commissioner for Public Works stressed that the road will not only connect to an agricultural hub with Fashola farm along the route, but will equally create ease of doing business and positively impact the state economy. Also, the Commissioner for Energy and Solid Mineral, Barrister Sheon Ashamu, disclosed that the Executive Council has granted approval for the overhauling of electrical infrastructure at the State Secretariat, Government House, and other state government adjoining facilities. The Commissioner, who explained that there will be about 14 kilometers underground cable laying, change of some transformers and other technical works, as most of the electrical facility has spanned over 30 years, also added that project estimated at 710 million naira will be executed in 6 months. The Commissioner for Information, Culture and Tourism, Dr. Wasiu Olatubosun, and the Chief Press Secretary, Mr. Tawa Adisa, and other government officials were the briefing. Hundreds of commercial motorcyclists took to the streets of Ibadan, the Oyo State capital city, as they protest the death of one of their members who was allegedly hit with a charm by a suspected member of the Oyo State Park Management System. The deceased, simply identified as Damilare Ojo, was said to have engaged in a heated agreement with men of the Park Management System for a visit to pay for tickets, a situation which later led to a stick-off between them. An eyewitness who identified himself as Owolabi Abiodun said the deceased died immediately on the spot before any help or assistance could be rendered in an attempt to save his life. The incident led to an uproar in the axis while motorcyclists who gathered at the scene carried the remains of the deceased to the governor's office, Agodi, Secretariat, Ibadan. It was gathered that 3 members of the park manager system have been arrested by men of the Oyo State Police Command. A combined team of mobile policemen and men of the state security outfit known as Operation Boss prevented the protesters from gaining access into the state secretariat. A cross-section of motorcyclists who spoke with journalists decried the excesses of the park managers while appealing to the state government to call them to order. Reacting to the incident, the executive assistant to Governor Makinde on security, Sunday Oju'Nu, said he was informed about the motorcyclist was beaten with charms while he declared that investigation has commenced into the incident. For several hours, the protesters continued to lay siege on the state secretariat while majority of the civil servants who have closed for the day's activities were stranded for the hours on the day. The House of Representatives has passed a bill seeking to extend the retirement age of teachers from 60 to 65 years. The legislative approval was sequel to the consideration and adoption of a report presented by the House Leader, Honorable Adodogua and Honorable Adekoya Abdulmajid at the plenary. The bill also extended the years of service for teachers from 35 to 40 years. It will be recalled that President Muhammadu Buhari had in June this year transmitted the executive bill of the National Assembly. Adance aired Oyo News, but before I go, the highlights once again. Oyo State government approves additional scope of 34.85 kilometer Iseyin-Fashola Oyo Road project, electrical infrastructure at the state secretariat. Protest in Ibadan as motorcyclists allegedly killed by PMA's member. Hand rep extend teachers' retirement age. And that ends Oyo News. Join us at 4 p.m. for the World News. Till then, I'm Temitope Ojawo. Thanks for staying tuned. Bye for now.
ọgbà tí àṣejìná